Orunmila rọ̀ ṣẹ́ ti dé. Ẹ̀làrọ̀ Olódùmarè o. Orunmila rọ̀ ẹ̀làrọ̀ Orunmila rọ̀ wálé ayé. Orunmila rọ̀ kó wá ṣẹ́gun. Orunmila rọ̀ ṣẹ́ ti dé. Ella wọ́n ìbọn ní Ọ̀rúnmìlà wọ́n ìbọn ní ṣe Gbogbo irúnmọlẹ̀ ilé ayé, gbogbo irúnmọlẹ̀ níwàrún, gbogbo yín la pèsè ẹ̀rọ wá o. Kẹ́ wá bá wa ṣe tàwa kó dára. Kẹ́ wá bá wa ṣe tàwa káyé kó yẹ wá o. Ella Orunmila rọ̀ kó wá ṣẹ́gun. Orunmila rọ̀ ṣẹ́ ti dé. Ẹ̀làrọ̀ Orunmila rọ̀ wálé ayé. Orunmila rọ̀ kó wá ṣẹ́gun. Orunmila rọ̀ ṣẹ́ ti dé. Ọ̀rúnmìlà bára gbọ́ mi rẹ̀. Ẹlẹ́sìn ọyọ́. Orunmila rọ̀ wálé ayé. Ètò ọ̀run. Orunmila rọ̀ kó wá ṣẹ́gun. Ìrànlọ́wọ́ rẹ̀ làwa fẹ́. Ẹ̀ǹdẹ́ o, láti ẹ̀yẹ dúdú baró babaláwo là ń pè é. Ẹ̀yẹ dúdú baró babaláwo mà ní o. Kí ni adáná igbó ṣẹ́? Ìkejì adáná igbó ṣẹ́. Ìkẹta adáná igbó ṣẹ́. Ìkẹrin adáná igbó ṣẹ́. Ìkarùn adáná igbó ṣẹ́. Ìkẹfà adáná igbó ṣẹ́. Ìkeje adáná igbó ṣẹ́. Ìkẹjọ adáná igbó ṣẹ́. Ìkẹsàn adáná igbó ṣẹ́. Ìkẹwàá adáná igbó ṣẹ́. Ìkọkànlá adáná igbó ṣẹ́. Ìkejìlá adáná igbó ṣẹ́. Ìkẹtàlá adáná igbó ṣẹ́. Ìkẹrìnlá adáná igbó ṣẹ́. Ìkẹrìnlá adáná igbó ṣẹ́. Ìkẹẹ̀dógún adáná igbó ṣẹ́. Ó wá dìgbà kẹrìndínlógún adáná igbó ṣẹ́. Iná o rámì ó jó geregere sọ́wọ́ mi kan ọ̀tún. Ó gbà rẹ́rẹ́ sí ọwọ́ mi kan òsì o. Ọ̀nà mẹ́rìndínlógún la mi tọ́nà Ifá ṣe. Èmi ò mọ̀nà kan ẹ máa ṣe o. Èmi ò mọ̀nà kan èyí tí ń bá gbà lọ́lọ́jọ́gún. Èyí tí ń bá gbà Hey!
pẹ̀tù. Àwígbè mi ayọ̀. Tí mọ́ ni wọ́n ìjọba tó ń sọ yẹ kú. Lọ́dí fáwọn ṣẹṣẹ ọwọ́. Owó kan fún bá pẹ̀tù. Nípa fẹ́ lájẹ̀ kìkìkẹ̀ tí sọ́mọ àbíkẹ́yìn wọn léńjẹ léńjẹ. Ewé ìsẹ̀pẹ̀ máa ṣe. Ìsẹ̀pẹ̀ jẹ́ ká lọ kẹlà ká ikí pẹ̀tù. Àwọn náà lùkì fún olówó òdúrú àwọn asùnfọ́fọ́n tìrì fún àásùn parada ní ti gáìjà o bí alẹ́lẹ́ balẹ̀ bọ̀nàbọ̀nà àsùn àrèwárún ọ̀fọ̀ kùtù máa ìfọ́n déédé dúlé ẹlúfẹ́ kàwó ìfọ́n. Dédé dúdú ẹlúfẹ́ kàwó ìfọ́n. Dédé dúdú ẹlúfẹ́ kàwó ìfọ́n. Dédé dúlé ẹlúfẹ́ káwó ìfọ́n nílé ará mi ò ní orígbèmí àjò ọ̀la orígbèmí ayọ̀ o tímọ́tímọ́ ni wọ́n lù lọ́ba tòun tọ̀yẹ kú wọ́n lọ dífá fún ṣẹ́ṣẹ́ ọwọ́ wọ́n bó kàn fún bára pétú o adífá fẹ́lá jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí sọmọ àbíkẹ́yìn wọn léńjẹ léńjẹ èrò ìsẹ̀pẹ̀ ẹ máa ṣeun èrò ìsẹ̀pẹ̀ jẹ́ ká lọ kẹlà ká ikí pétú. Ẹ jẹ́ ká lọ kẹlà ká ikí pétú. Ẹ jẹ́ ká lọ kẹlà ká ikí pétú. Ẹ jẹ́ ká lọ kẹlà ká ikí pétú ètùtù ọpẹ́ o. Abákinrọ̀, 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 abákin wá sílé ayé, abákin wá sílé ayé, abákin wá sílé ayé. Jígé orí ìpàpó, ìmọ̀ jẹ̀gìjẹ̀gì lọ́rùn ọ̀pẹ̀, Ọ̀rúnmìlà bára mi àgbọ́nìrègún. Ifá tó bá ń bẹ lókun ẹ̀ wíṣí mo ní kí o dé. Ọ̀pẹ̀ àsìnlà tó bá ń bẹ nígbèrò màá wíṣẹ́ kí ó rọ̀ wá. Olódùmarè tẹ́ bá ń bẹ lóde ọ̀run gbogbo orún malẹ̀ pátápátá tẹ́ bá ń bẹ lájò tó sì gbogbo bí erí kẹrọ̀ wákẹ́wájẹ́ wa nípe tàwa nítorí ó tètè pé agége àkànṣìmọ̀ gbà alóyà kì í pẹjátà ìjẹ́ epo àwọ̀sẹ̀ nígbẹ́pọ̀ ọmọ rẹ̀ kó dúró jẹun Ọ̀rúnmìlà pè yín lónìí kí ẹ rọ̀ wá kẹwọ́ yẹlé jùbà sí mímọ́ lórí kọ̀ọ̀kan wa kẹwọ́ yẹ̀ wá sí mímọ́ gbogbo ìwé tá a ṣe lónìí tẹ́ bá wa mú lọ sílé àṣẹ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ní orúkọ ti Ọ̀rúnmìlà mímọ́ alágbàwí àti ìdáǹdè wa orin àkọwọlé ìsìn. Gbogbo yín ẹ̀gbọ́n. Olódùmarè ní bàbá oyin ẹgbọ́. Olódùmarè ní bàbá. Olódùmarè ní bàbá. Ọ̀rúnmìlà dé ní ọwọ́. Ọ̀rúnmìlà dé ní ọwọ́. Nílẹ̀ yìí o. Ọ̀rúnmìlà dé ní ọwọ́. Ọ̀rúnmìlà dé ní ọwọ́. Nílẹ̀ yìí o. Ọ̀rúnmìlà dé ní ọwọ́. Nílẹ̀ yìí o. Àpapọ̀ Odù ṣèwúre. Àpapọ̀ Odù ṣèwúre. Sí o. Ṣé ọ̀rọ̀ Odù ọ̀gbọ̀wọ̀ dábọ̀ wá sí o. àjọwọ́dà tàwa ṣe o. Ògbóyè wá. Ògbóyè àwa. Ẹ jẹ́ ká júbà fọ́ba wa. Ẹ jẹ́ ká júbà fọ́ba wa. Ògbóyè wá. Ògbóyè àwa. Ẹ jẹ́ ká júbà fọ́ba wa. Ẹ jẹ́ ká júbà fọ́ba wa. Àwa ti rẹ́ ní eré. Àwa ti rẹ́ ní eré. Lẹ́tẹ̀lé. Lẹ́tẹ̀lé òwe. Àwa ti rẹ́ ní eré. Àwa ti rẹ́ ní eré. Lẹ́tẹ̀lé wa. Lẹ́tẹ̀lé wa. Àwa ti rẹ́ ní eré. Àwa ti rẹ́ ní eré. Lẹ́tẹ̀lé. Lẹ́tẹ̀lé. Àpapọ̀ Odù ṣèwúre. Àpapọ̀ Odù ṣèwúre. Sí o. Ṣé àwọn Ojú àjọ̀wọ́ dátà wá sí o. olówó àjọwọ́dà tàwa ṣe o. Dá. Dá Dá. dá Dátà wá sí o. dá tàwa.
Dákàwá ṣeré o. Dákàwá ṣeré o. Kò sí fún wa tó. Kò sí fún wa tó. Àlàáfíà tìlera. Àlàáfíà tìlera. Kò sí fún wa tó. Kò sí fún wa tó. Àlàáfíà tìlera. Àlàáfíà tìlera. Kò jẹ́ ká ní ìgbádùn. Kò jẹ́ ká ní ìgbádùn. Yẹ́wà yé. Yẹ́wà yí o. Kò jẹ́ ká ní ìgbádùn láyé wa o. Kò jẹ́ ká ní ìgbádùn láyé wa yí o. Kò jẹ́ ká ní ìgbádùn láyé wa o. Kò jẹ́ ká ní ìgbádùn láyé wa yí o. Àpapọ̀ Odù ṣèwúre. Àpapọ̀ Odù ṣèwúre. Sí o. Ṣé a o. Ojú ọ̀dọ̀ wọ́n dáta wá sílé. Ojú ọ̀dọ̀ wọ́n dáta wá sílé o. Dáta wá sílé. Àpapọ̀ Odù ṣèwúre. Ṣé a o. Ojú ọ̀dọ̀ wọ́n dáta wá sílé o. Dákàwá ṣeré o. Àṣẹ. Àṣẹ. Kíkí Ifá ní ojú ọrẹ. Ojúmọmọ Ifá. Ẹbí láàrẹ o ọpẹ́. Ojúmọ́ ènímọ́ o mo kejì ó gbé. Ọmọ mi kí bàbá rẹ o. Ojúmọmọ Ifá. Ẹbí láàrẹ o ọpẹ́. Ojúmọ́ ènímọ́ o mo kàpapọ̀ odù. Ọmọ mi kí bàbá rẹ o. Ojúmọmọ Ifá. Ẹbí láàrẹ o ọpẹ́. Ojúmọ́ ènímọ́ o mo kò lódùmarè. Ọmọ mi kí bàbá rẹ o. Ọlọ́mọ ní ìdèrè Ifá o. Ọlọ́mọ ní ìdèrè. Ifá ò gbọ́. Ọlọ́mọ ní ìdèrè Ifá o. Ọlọ́mọ ní ìdèrè. Ẹ̀dùn ò gbọ́ o. Èjì ògbì ọmọ wa kí ọ lónìí o. Ọlọ́mọ ní ìdèrè Ifá o. Ọlọ́mọ ní ìdèrè Ifá o. Ọlọ́mọ ní ìdèrè. Ọlọ́mọ ní ìdèrè Ifá o. Ọlọ́mọ ní ìdèrè. Àpapọ̀ Odù ọmọ wa kí ọ lónìí o. Ọlọ́mọ ní ìdèrè. Ifá o. Ọlọ́mọ ní ìdèrè Ifá o. Ọlọ́mọ ní ìdèrè. Ifá ò gbọ́. Ọlọ́mọ ní ìdèrè Ifá o. Ọlọ́mọ ní ìdèrè. Ẹ̀dùn ò gbọ́ o. Olódùmarè ọmọ wa kí ọ lónìí o. Ọlọ́mọ ní ìdèrè. Ifá o. Ifá kí ọ lówùrọ̀ jẹ́ ká dẹni ajíkí. Àṣẹ. Jẹ́ ká dẹni ajíyìn. Àṣẹ. Jẹ́ ká dẹni àjífọ̀ ìlọ̀ nínú ayé. Àṣẹ. Àlù àpèrè ní ìjọba lójú oorun. Ọlọ́pẹ̀ níjọba lójú oorun. Àlù àpèsè ní jírun mọ́lẹ̀ níranjé. Ọlọ́pẹ̀ ní jíhun mọ́lẹ̀ ní ọjẹ́. Ìgbéran ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ti babaláwo. Ìgbéran ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ti babaláwo. Oríko jẹ́gí jẹ́gí ní jí wọn nílé ojúgbé. Oríko jẹ́gí ní jí wọn nílé ojúgbé. Adífá fún Ọ̀rúnmìlà. Adífá fún Ọ̀rúnmìlà. Ifá lọ lóye ẹ jíire. Ifá lọ lóye ẹ jíire. Ó jẹ́kù méjì wọn ni kò jíire. Ó jẹ́kù méjì wọn ni kò jíire. Ó jí ẹja méjì wọn ni kò jíire. Ó jẹ́ ẹja méjì wọn ni kò jíire. Ó jẹ́ran méjì wọn ni kò jíire. Ó jẹ́ran méjì wọn ni kò jíire. Ìgbà tí Ifá máa wá jí. Ìgbà tí Ifá máa wá jí. Ó wá lọ jí akọ àparò méjì. Ó wá lọ jí akọ àparò méjì. Ó ní ìgbà tó jíire rèé o. Jẹ́ Olódùmarè ó jíire, Ọ̀rúnmìlà ó jíire. Ògìrì àparò ọbaládé òjíire. Àwọn ojíire òfò ojíire. Ògìrì àparò ọbaládé òjíire. Ògìrì. Ilẹ̀ tẹ́tẹ́ ò ẹ jíire, Ọ̀rúnmìlà ò ẹ jíire. Ògìrì àparò ọbaládé òjíire. Ògìrì àparò
ọlọ́lọ́rẹ́ òjíire Ọ̀rúnmìlà òjíire ajé òjíire ètùlárò ẹjíire ìyá àwa ò ẹjíire bàbá àwa ò ẹjíire odù olóògbé òjé òjíire ogún òjíire Ọ̀ṣun òjíire Agẹmọ ẹjíire Mọ́lòkún òjíire ẹgbẹ́ ọ̀gá ògo ẹjíire ẹjọ́ ẹjíire Agẹmọ ẹjíire Ògì àparò bọ́ládé òjíire ògì àparò. ìyá àwa ò ẹjíire bàbá àwa ò ẹjíire Ògì àparò bọ́ládé òjíire ògì àparò. ògìrì àparò Ifá òjíire Ọ̀rúnmìlà ẹjíire Ògì àparò bọ́ládé òjíire ògì àparò. ìdúpẹ́ ní gbọrẹ Ìdúpẹ́ ní gbọ́rẹ́. ìṣọ̀rà náà ní ìgbẹ̀yìn Ìṣàyẹ̀yà náà ní ìgbẹ̀yìn. kẹ́ni kó yìn mí tàná o Bẹ́ẹ̀ni kò yìn mí tàná o. kémi kó lè bá aṣọ́rẹ́ òmíràn sí i Kémi kò lè bá aráyè ṣòro mi. adífá fún Ọ̀rúnmìlà Adífá fún Ọ̀rúnmìlà. Ifá máa dúpẹ́ orí àná Ifá máa dúpẹ́ orí àná. ó máa gbọ́rẹ́ mọ̀rìṣà bọ̀ wá sínú ilé Ó máa gbọ́rọ̀ mọ ìṣàwá sínú ilé. ẹbọ làwọn ní kó ṣe Ọ̀dọ̀là ó ní kó wá ṣe. ìjẹ́ Ifá mo dúpẹ́ dúpẹ́ mo gbọ́rẹ́ Ǹjẹ́ Ifá mo dúpẹ́ dúpẹ́ mo gbọ́rẹ́. adúpẹ́ àánú àgbọ̀rẹ́ tò ní bọ̀ Mo dúpẹ́ àná mo gbọ́rẹ́ tó níbọ̀. Ifá adúpẹ́ dúpẹ́ àgbọ̀rẹ́ Ifá òkú wọ̀ wá àná o Ifá òkú ọ̀gá àná o. ọ̀bàrà ìrẹ́tẹ̀ àbíṣàwò jègbè Ọba rẹ̀ tàbí sáwọ́ dúdú. Ifá adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ Ọpẹ́. òkú sísùn Ọpẹ́. òkú jíjí Ọpẹ́. agbé apá ṣe é gbé Ọpẹ́. agbé ẹsẹ̀ ṣe é gbé Ọpẹ́. alájú àríran Ọpẹ́. alanu afọhùn Ọpẹ́. a ò gbójú òun dójú ikú a ò gbójú orun wọlé pa ọ̀run pápápá ò gbápá lọ́wọ́ wa gbẹ́sẹ̀gbẹ́sẹ̀ ò gbẹ́sẹ̀ lọ́wọ́ wa gborígborí ò gborí wa lọ adúpẹ́ bàbá Elédùmarè àgbọ̀ kẹ́kẹ́ gba yín wa ṣe ni máa dúpẹ́ ṣe ni máa yìnyán o àìníye lórí rẹ̀ o máa dúpẹ́ o bàbá Èmi máa dúpẹ́. ṣe ni máa yìnyán o. Àní ẹ̀rọ àròjẹ́ ní máa dúpẹ́ bàbá. Àìníye lórí rẹ̀ o ẹja iye bàbá ẹ̀yin sálọpẹ́ yẹ. Àlọ́pàá yà ó, àlọ́pàá yà. Ìpọ́lọ́pù lọ́pẹ́ yẹ bàbá ẹ̀yin sálọpẹ́ yẹ. Àlọ́pàá yà ó, àlọ́pàá yà. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrà sán, atẹ́gùn fẹ́, ìdí ń ga kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àràsán, atẹ́gùn fẹ́, Ìdí ń ga kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. tẹ́wọ́ gbọ̀pẹ́ rẹ lọ́wọ́ wa bàbá mímọ́. Tẹ́wọ́ gbọ̀pẹ́ rẹ lọ́wọ́ wa àtóbijù. Tẹ́wọ́ gbọ̀pẹ́ rẹ lọ́wọ́ wa bàbá mímọ́. Tẹ́wọ́ gbọ̀pẹ́ rẹ lọ́wọ́ wa àtóbijù. Oore tí kò ṣe láyé wa kò kéré rárá. Lóhun ló jẹ́ kí n gbéra tètè wọ́pẹ́ wá. Tẹ́wọ́ gbọ̀pẹ́ rẹ lọ́wọ́ àtóbijù. Bàbá mímọ́ rẹ̀. Àtóbijù. Kò kéré rárá. Lọ́wọ́ mi àtóbijù. Mo dúpẹ́ mo fèyí fún fọ́mi. Mo dúpẹ́ mo fèyí fún fọ́mi. Mo torí mi àjà
lọ́wọ́ bàbá oníkó ṣe. Mo dúpẹ́ mo fèyí fún fábí, dúpẹ́ mo fèyí fún fábí. Babaláwo tó lé mi rádà lọ́wọ́ bàbá oníkó ṣe. Mo dúpẹ́ mo fèyí fún fábí. Àlàpà kan dúpẹ́, ẹlẹ́sẹ̀ kan ìyàn o. Èmi tí mo wà láìlẹ́gà mo wá dúpẹ́ oore. Èmi tí mo wà láìlẹ́gà mo wá dúpẹ́ oore. Kéluawo òde Ẹ̀gbá. Kéluawo òde Ẹ̀gbá. Kéluawo ìdé Ìjẹ̀ṣà. Kéluawo òde Ìjẹ̀ṣà. Ògùsùn dájí làwo kèrèkú nìmèrè. Ògùn dájí àwo kèrèkú nìmèrè. Àṣà ògbókìṣí olóhùn agọ́rán. Àṣà ògbókìṣí olóhùn agọ́rán. Àmọ̀kìṣìré olóhùn ẹkùn. Àmọ̀kìṣìré olóhùn ẹkùn. Ògbìgbìnlá olóhùn màhárá. Ògbìgbìnlá olóhùn màhárá. Olóhùn mẹ̀hìrì. Olóhùn mẹ̀hìrì. Gbogbo wọn ṣàwọn títí wọn kò béèrè ìlàjì ọpẹ́. Gbogbo wọn ló ṣàwo títí wọn kò béèrè ìlàjì ọpẹ́. Ìbá ṣe pé wọn béèrè ìlàjì ọpẹ́ wọn ìbá lógún ẹrú. Ìbá ṣe pé wọn béèrè ìlàjì ọpẹ́ ìbá lógún ẹrú. Ìbá ṣe pé wọn béèrè ìlàjì ọpẹ́ wọn ìbá lọ́gbọ́n ìwọ̀fà. Ìbá ṣe pé wọn béèrè ìlàjì wọn ìbá lọ́gbọ́n ìwọ̀fà. Ìbá ṣe pé wọn béèrè ìlàjì ọpẹ́ wọn ìbá lómi dán wá ta. Ìbá ṣe pé wọn béèrè ìlàjì ọpẹ́ ìbá lómi dán rẹ̀ wá ta. Ṣebí aláìkò béèrè ìlàjì ọpẹ́ ló jẹ́ kí wọ́n máa yàn wọ́n mẹ́bọ. Ṣebí aláìkò béèrè ìlàjì ló jẹ́ wọ́n máa mẹ́bọ. Ìlàjì ọpẹ́. Ìlàjì ọpẹ́. Àwa forí balẹ̀ fólú ìkí. Àwa forí balẹ̀ fólú ìkí. Ìlàjì ọpẹ́. Bí ilá bá forí balẹ̀ ilá agbó lórí. Ìlàjì ọpẹ́ mo wá forí balẹ̀ fólú ìkí. Bí kọ̀fà forí balẹ̀ arẹ́ dòdòdò. Ìlàjì ọpẹ́ mo wá forí balẹ̀ fólú ìkí. Ẹyẹ awó ni mo yàn mi ìyan máa wo mẹ́bọ. Ìlàjì ọpẹ́ mo wá forí balẹ̀ fólú ìkí. Ìlàjì ọpẹ́. Ìlàjì ọpẹ́ mo wá forí balẹ̀ fólú ìkí. Gbọ́ àwọn ọmọ rẹ o mẹ́tòró òjòlú kẹ̀kẹ́ igba ìsìkírídì àyàdìdìkúdì ọjọ́ tí a pín ọjọ́ la pín ẹ̀là ọjọ́ tí a pín ẹ̀là pín ọjọ́ a pín ilẹ̀ fún àgbẹ̀ a pín òwò fún òyìnbó ajé la pín fún olú ìbí ní ọmọ àga tí ń sowó okun la pín fún olú ìràdà jẹ́ la pín fún olú ìkọ́pá a pín onímọ̀ràn etí onímọ̀ràn gẹ́gẹ́ la pín fún Ọ̀rúnmìlà bára mi àgbọ́n ìrègùn tó tàbí olúwẹ̀rí èyí ti rí o bára mi àgbọ́n ìrègùn tó fi jẹ́ pé etí ló mú bọ̀ wálé o Ọ̀rúnmìlà ó ní nítorí àwọn ọmọ rẹ ní oní tó bá ń bẹ lájò tí gbìmọ̀ bí érí tí a bá pè ẹ́ wàá ṣe tí wèrè wàá gbọ́ wàá tẹ́tẹ́sẹ̀ wàá bọ̀ wá ọwá sílẹ̀ kan là á tí wá fún wa àwa tí ọmọ ìlà ń pè ẹ́ o Ọ̀rúnmìlà Ifá kí o ṣe tí wèrè kí o gbọ́ kó o tààtà kí o bọ̀ wá ọwá sílẹ̀ kan là á tí wá fún wa nítorí pé ògbólógbò iṣu ni máa ń diyán ògbólógbò ọkà ní máa ń dògì ògbólógbò olóríṣà ní mọ̀jà pórógàn ògbólógbò tó ń ramram lábẹ́ aṣọ ògbólógbò ọlá ní tó pọ́fà rẹ̀ kúrúkúrú adíbá fún Ọ̀rúnmìlà Ifá lọ gbé ṣàníyàn pẹ̀ níyàwó ìjẹ́ ṣàníyàn pẹ̀ Ifá fetí balẹ̀ kó wá gbúre ṣàníyàn pẹ̀ abẹ̀bẹ̀ wọn kì í kọṣẹ́ orí ṣàníyàn pẹ̀ Ifá fetí balẹ̀ kó wá gbúre ọ̀pẹ́ méjì wọn kì í kọrùn ara wọn adíbá fún tẹ̀rẹ̀ mọ̀jù wọn ní kó má kọ̀wé Ifá mọ́ láéláé jẹ́ tẹ̀rẹ̀ mọ̀jù Ifá kí o máa kùn ẹran ọ̀dà tẹ̀rẹ̀ mọ̀jù omi tútù méjì wọn kì í kọrùn ara wọn Ifá kí o máa kùn ọtí òyìnbó méjì wọn kì í kọrùn ara wọn Ifá Olódùmarè á pè ọ́ lónìí kó má ṣe pọn ohun ẹnu wa dà báyìí gbogbo tàbá bèèrè lẹ́nu kó wá ṣe fún wa o omi tòkítòkí abẹ́rù wa adíbá fún ẹja ó bò ó kàn fún akàn wọn ní kókó ránlẹ̀ ẹbọ ni kó wá ṣe ó gbẹ́bọ̀ ń bẹ̀ orúbọ ǹjẹ́ òkèèrè làgúsì àwo bóyìn bá gún agúsì ọjà òkèèrè làgúsì àwo lágbá fọdún máa gbóhùn wá sí rere báyìí òkè wa kàn sówó á kàn sọmọ á kàn sí rere gbogbo bí a bá tọ́ sílẹ̀ adògún bí a tògùrọ̀ sílẹ̀ adọ̀sà ọ̀sàrí bí ọ̀sà bá di méjì lójú ọpọ́n ojú ọpọ́n akún tẹ́tẹ́tẹ́ gúdú lómi gbàdá lókè gbàdá ṣẹṣẹ wẹ̀ nínú igbó omi adíbá fún adéyẹmí ọmọ aṣọ́ngbó tèrètèrè wọn kókó ra ńlẹ̀ ẹbọ ni kó wá ṣe ó gbọ́ bẹ́ẹ̀ orúbọ jẹ́ òkè lágúsì tó ìbágún agúsì ọjà òkè lágúsì àwọn òkè ìbágún agúsì ọjà òkè lágúsì òkè wa kàn sówó akọ̀sọ̀ má kàn sí irun báyìí òjòdú àwa ẹ̀rá adíbá fún Ọ̀rúnmìlà Ifá náà rọ́bì níṣẹ́ kan wọn kókó ra ńlẹ̀ ẹbọ ni kó wá ṣe jẹ́ iṣẹ́ kan táwọn rọ́bì òbí jẹ́ ire iṣẹ́ kan táwọn rọ́bì jẹ́ ire gbogbo iṣẹ́ tábà Ọ̀rúnmìlà wọ́n máa jẹ́ wa báyìí tábà ń bèrè owó wọn fún wa tábà ń bèrè ọmọ wọn fún wa gbogbo tábà ń bèrè Ọ̀rúnmìlà wọ́n máa ṣe fún wa yóò rí bẹ́ẹ̀ yóò ṣiṣẹ́ bẹ́ẹ̀ lórúkọ tí Ọ̀rúnmìlà máa lágbà tó dáńdé wa ẹfúlété. ẹkúnlété ẹkúnlété ẹkún ayọ̀ ọ̀pọ̀ lọ́bẹ̀ bá gìrì bẹ́ẹ̀ bá jẹ bẹ́ẹ̀ bá mu ẹ̀yà padà sí mọ̀ba
Ifá bí o bá ń bẹ lóko ẹ̀rí sí kí o dé. Ọ̀rúnmìlà bí o bá ń bẹ níjòrò mẹ̀rí tẹ̀ kí o bọ̀. Olódùmarè bí o bá ń bẹ lóde ọ̀run. Gbogbo irúnmọlẹ̀ bí ẹ bá ń bẹ lájò tó jì gbọngbọn bí eri, ẹ rọ̀ wá kí ẹ wá jẹ́ mi nípè tèmi. Torí eré gègé ni tepo agége. Àkànṣìmàgbà rájá kò nípa jẹ́ ẹ̀ta ìjẹ́. Epo àwọ̀sọ ní gbọ̀hùn ọmọ rẹ̀ kó dúró jẹun. Abíẹmọ kò ní gbọ̀hùn ọmọ rẹ̀ kó má ṣe tí were. Olódùmarè ẹ rọ̀ wá o. Ọ̀rúnmìlà ẹ rọ̀ wá. Gbogbo irúnmọlẹ̀ ẹ rọ̀ wá. Àgbódá ikin alára. Àgbóyè ikin ajérò. Àgbókọ̀run gàgà gúgú àwọlé bàbá mi. Ẹ̀là ṣejé ẹ̀là ṣatọ́ ẹ̀là róró ẹ̀là òṣùmàrè. Adífá fógbè kìràn ó lọ múlù kí bọ̀ wá lọ́rùn. Ògbé kìràn ògbè kìràn oyin ẹ̀mí gẹ́ni àwọ̀ àtẹ́lẹwọ́. Oyin ẹ̀mí gẹ́ni àwọ̀ àtẹ́lẹsẹ̀. Ó bùrùbù ó ṣe mí gbìgbọ́n. Ọ̀wọ́n rí aláwúrẹ́ ilẹ̀ gbọ́ràn àwọn adébílẹ̀ gbé gúre. Olódùmarè ọba àtìkí. Kábíyèsí. Ọba àtìkẹ́. Kábíyèsí. Ọ̀jọ̀gbọ́n agbáyédún. Kábíyèsí. Ọba àdìwà pẹ̀lẹ́. Kábíyèsí. Ọba afẹ́nifẹ́re. Kábíyèsí. Ọba tó mọ ohun gbogbo. Kábíyèsí. Tó sì lè ṣe ohun gbogbo. Kábíyèsí. Ọba pípé. Kábíyèsí. Ọba yíyẹ. Kábíyèsí. Àjàláyé. Kábíyèsí. Àjàlọ́run. Kábíyèsí. Aláyélúwà. Kábíyèsí. Òyígíyigì ọba ìlú. Kábíyèsí. Àràbà ọba agbénimákù. Kábíyèsí. Agbénimádẹ́yìn. Kábíyèsí. Afúnimásùlèkù. Kábíyèsí.
mímọ́ ni gbogbo orúnmọlẹ̀ ayé pátápátá. Àwọn lẹni tí kì í ṣèké, wọn kì í ti gbákan bọ̀kan nínú rárá, wọ́n ń ṣohun pẹ̀lú ìmọ̀ Olódùmarè ọba ni. Ẹ wá sí iwájú rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ kíkún, ẹ wá sí ilé rẹ̀ pẹ̀lú ìtẹríba, ìwà mímọ́, ìfẹ́ rere sí ara yín. Ẹ jẹ́ ká sìn wọ́n pẹ̀lú inú kan, ọkàn kan, kí a máa gbọ́ Ifá Olódùmarè déédéé, kí ó lè fi ọ̀nà ire hàn wá, kí a lè gbé ilé ayé pẹ̀lú ìdùnnú, àti kí a lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú nígbà tí a ó lọ máa kọ orin ìjúbà ìkẹrin ní ìkúnlẹ̀ ní page 14 nínú ìwé ìsìn ọwọ́ wa. Orin ìjúbà ìkẹrin ní ìkúnlẹ̀ ní page 14 nínú ìwé ìsìn ọwọ́ wa. Bàbá ìmísí, bójú wò wá o, Ifá jọ̀wọ́ yé, awólẹ̀ fún ẹ, Ọ̀rúnmìlà, amíwojú rẹ, kí gbogbo irúnmọlẹ̀ ṣàánú àwọn ọmọ rẹ nínú ìjọ rẹ, káwa dá láyọ̀. Bójú wò wá o, Ifá jọ̀wọ́ yé, awólẹ̀ fún ọ, Ọ̀rúnmìlà o, amíwojú rẹ, kí gbogbo irúnmọlẹ̀ ṣàánú àwọn ọmọ rẹ nínú ìjọ rẹ, káwa dá láyọ̀. Nínú ìjọ rẹ̀, káwa dá láyọ̀. Àṣẹ. Ìwúre ìjúbà ní ìkúnlẹ̀. Wẹ́rẹ́ ni èjì ṣe ń délé ayé, bí òjò bá rọ̀ lárọ̀dún á dé ọ̀gbàrá. Ọ̀gbàrá ńlá ní yabè ní poroko. Adífá fún ìbà tí ń ṣàrẹ̀mọ́ Olódùmarè, wọ́n ní kó kàrálẹ̀ ẹbọ ni kó wá ṣe. Ó sì gbẹ́bọ̀ ń bẹ̀, ó rúbọ. Ǹjẹ́ gbogbo ìṣòwò ọ̀pẹ, ẹ jẹ́ ká máa júbà ká tó ṣàwo gbogbo ìṣòwò ọ̀pẹ. Ọlọ́run Olódùmarè ajúbà lọ́dọ̀ rẹ̀, ikú ajúbà lọ́dọ̀ rẹ̀, àrùn ajúbà lọ́dọ̀ rẹ̀, ilẹ̀ àtẹ̀pẹ́ ajúbà lọ́dọ̀ rẹ̀, Ọ̀rúnmìlà Ìgbò ajúbà lọ́dọ̀ rẹ̀, ajé ògúngúlùsọ̀ ajúbà lọ́dọ̀ rẹ̀, èṣù láàlú ajúbà lọ́dọ̀ rẹ̀, ìyámi àjẹ́ ajúbà lọ́dọ̀ rẹ̀, òrìṣà ńlá ikú ike ajúbà lọ́dọ̀ rẹ̀, odù ológbòjé ajúbà lọ́dọ̀ rẹ̀, ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ oró ìyàyùn ajúbà lọ́dọ̀ rẹ̀, eégún mùjẹ́ alápẹ̀kùn ajúbà lọ́dọ̀ rẹ̀, Ṣàngó olúkòso àyárá iná ajúbà lọ́dọ̀ rẹ̀, ọbalúayé oníwọ̀wọ̀ àdó ajúbà lọ́dọ̀ rẹ̀, ẹgbẹ́ ọ̀gá ògo ajúbà lọ́dọ̀ rẹ̀, mọ́lòkun ògbódú ajúbà lọ́dọ̀ rẹ̀, ẹjọ́ ọmọ àdánù ajúbà lọ́dọ̀ rẹ̀, oòrò mọ̀dẹ̀mọ̀dẹ̀ ajúbà lọ́dọ̀ rẹ̀, àgẹ̀mọ̀tẹ́rẹ́ kàngẹ́ ajúbà lọ́dọ̀ rẹ̀, irinwó ọmọ ilẹ̀ ajúbà lọ́dọ̀ rẹ̀, igba ọmọ ilẹ̀ ajúbà lọ́dọ̀ rẹ̀, ọ̀tàlélúgba ọmọ ilẹ̀ ajúbà lọ́dọ̀ rẹ̀, ọ̀kànlénírínwó ọmọ ilẹ̀ ajúbà lọ́dọ̀ rẹ̀, ìṣẹ̀ṣe ilé ìyá wa ajúbà lọ́dọ̀ rẹ̀, ìṣẹ̀ṣe ilé bàbá wa ajúbà lọ́dọ̀ rẹ̀, ìṣẹ̀ṣe àdáláyé ajúbà lọ́dọ̀ rẹ̀, orí ìwà òtólú orí ọmọ tètè nìran ajúbà lọ́dọ̀ rẹ̀. Ǹjẹ́ bárúwá o, ìṣẹ̀ṣe mojúbà bárúwá, ìbà o ìbà, ìbà Olódùmarè ọba àjíkí, Èdùmarè ọba àjígẹ̀, ọ̀gẹ̀gẹ̀ ọba tí ń gbélé ayé gún, òkìtìbìrì ọba tí ń pọjọ́ ikú dà,
ọba àwọn ọba àlà funfun gbò, ọba títí ayé lọ gbére, Olódùmarè á gbè wá o, ìbà o ìbà. Bí akátá bá júbà bàbá rẹ̀ apa ìgbín, bí ekò ló bá júbà ilẹ̀, ilẹ̀ á lanu fún. Ìbà tótó ìbà, mojúbà mi kí bà mí kó ṣẹ lónìí o, ìbà Olódùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba wòsùn ká ìlú, igbá ńlá méjì àdé ìṣí, àjà ńlá tí ń dún womúwomù, ọba tó tó bí aró, pamúpamù, jìgìjìgì, ẹkùn àwọn èké, adúró gangan lẹ́yìn aṣọ òtítọ́, àtìrì kọ̀kọ̀ má tì ká lẹ́yìn, arínúròde olùmọ̀rọ̀ ọkàn, ọba bọwọ́ gbọgbọgbọ tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fìn, awímáyẹ̀hùn ọba ìgbà ìwáṣẹ̀, ìbà tó ìbà tó ìbà tó. A tún dé láti fìyìn àti ògo fún ọ, fún ìdásí wa, ìpamọ́ wa láti ọjọ́ ìsìn tó kọjá títí di òní yìí. Ìrẹ ni a fún yẹ, ìrẹ ni a kẹ̀ yẹ, ọ̀yẹ̀yẹ̀ a kẹ̀ bí àlá, ìrẹ ni a mọ̀nà tọ́, ìrẹ ni a mọ̀nà run, ìrẹ ni a mọ̀nà tàràrí Ifẹ̀. Olódùmarè, ìrẹ ni àwa ń ké sí, ìrẹ ni àwa ń ké pè. Má ṣàì gbóhùn ẹ̀bẹ̀ wa jọ̀wọ́ o, ṣe rere fún wa lọ́jọ́ ayé wa, mú ẹsẹ̀ ìjọ wa dúró ṣinṣin, àti ní ibi gbogbo tí ìjọ wa ti pẹ̀ka dé. Bá wa tọ́jú àwọn olórí ìjọ wa, àwọn ẹgbẹgbẹ́ inú ìjọ, olórí ìsìn àti àwọn aṣíwájú ìsìn ní ẹ̀ka ìjọ kọ̀ọ̀kan. Jẹ́ kí àwọn aboyún wa máa bí tibitire, àwọn tí kò tí ì rí ọmọ bí fún wọn ní ọmọ rere, ọmọ ìdùnnú, ọmọ agbẹ̀yìntẹ́yìn ṣe. Èdùmàrè ṣe ohun gbogbo tí ó yẹ wá fún wa ní àsìkò. Ṣe ààbò fún àwọn opó, àwọn ọmọ aláìní ìyá àti àwọn aláìní bàbá. Ṣe ìwòsàn fún àwọn aláìsàn lórí àkéte àìsàn wọn. Ṣe amọ̀nà fún gbogbo àwọn arìnrìn àjò lórí ilẹ̀, lójú omi àti ní òfurufú. Mú wọn gúnlẹ̀ sí èbúté ayọ̀ wọn. Tu àwọn tí ó wà nínú túbú nínú. Gbé ẹ̀mí àwọn tó ti kú sí ipò rere. Kí o sì jẹ́ kí àwa tí a wà láyé ní ire gbogbo ní àní pé. Rọ òjò bùkún rẹ sórí gbogbo ẹ̀dá ọwọ́ rẹ. Torí wọ́n ló sọ nínú odù mímọ́ rẹ wípé ó ní àkùkọ adìyẹ láwọ ẹjí ire. Àkùkọ adìyẹ láwọ ẹjí ire. Bí ojúmọ́ bá mọ́ tán á gbóhùn sókè, á fi kíkọjí gbogbo ará oko. Adífá fún ìdọ̀pẹ̀ mú ará Ìkìjà ń jọ́ sí. Ẹkún ajé, ẹkún owó, ẹkún ire gbogbo ni wọ́n ń sun. Wọ́n ní kó kàálẹ̀ ẹbọ ni kó wá ṣe. Ó gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbé tutù ọ̀pẹ̀, ó tọ́pẹ̀. Ó sọ àsúnkanlẹ̀ ẹbọ kẹrẹkẹrẹ mọ́ra. Ǹjẹ́ ìdọ̀pẹ̀ mú ará Ìkìjà owó ti dé. Jọ̀pẹ̀ mú ará Ìkìjà àti rówó ṣoge. Èyí la tọrọ là ń bẹ̀bẹ̀. Ṣèyí fún wa ju ìbéèrè wa lọ. Ní orúkọ Ọ̀rúnmìlà mímọ́, alágbàwí àti olùdáǹdè wa. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú nínú ìsìn wa tí òní. Ìgbà tí a ó lọ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ láti ọwọ́ àwọn ajíhìnrere. Ìdánilẹ́kọ̀ọ́ àwa ẹni ká fìmọ̀ ṣe. Ìjọ Orunmila tẹ̀síwájú. Ẹ̀sìn ìbílẹ̀ ní tiwa. Ìdánilẹ́kọ̀ọ́ tèmi lọ báyìí wípé ẹ jẹ́ kí a máa ṣe òtítọ́, ẹ jẹ́ kí a máa ṣe òdodo. Kò sí nǹkan tí à ń gbà nínú irọ́. Tán bá ní kí ni o ṣe léyìí fún, mo máa ṣe, ẹ jọ̀ọ́ mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n tán bá ní kí ló ṣe báyìí fún, kó dẹ̀ ṣe kinní yẹn. Wá ní èmi kọ́ ni mo ṣe jọ̀ọ́. Bẹ́ẹ̀ni tó sọ fún pé òwò kọ́, Ọlọ́run rí ẹ, Ifá rí ẹ, Ìgbárùmọ̀lẹ̀ rí ẹ. Ẹ jẹ́ ká máa ṣe òtítọ́ àti òdodo. Tí màmá bá mówó sílẹ̀, ẹ má jẹ́ ká fọwọ́ kàn.
táwọn òbí wa bá gbé nǹkan ọbẹ̀ sílẹ̀ ẹ má jẹ́ ká mú ká jájẹ ká sọ pé mo ti nu ẹnu mi èmi kọ́ ni mo jẹran yẹn o ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o torí pé Ọlọ́run wà lókè ẹ jẹ́ ká jẹ́ ọmọ rere ẹ jẹ́ ká jẹ́ ọmọ òtítọ́ ẹ jẹ́ ká jẹ́ ọmọ òdodo fún àwọn òbí wa kínú àwọn òbí wa lè máa rí wa kínú wọn lè máa dùn káyọ̀ wọn lè máa kún ẹ̀là amóye bọ́rú o ẹ̀là amóye bọ́yè Ọ̀rúnmìlà amóye bọ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú nígbà tí a ó lọ máa kọ orin ìyìn ní page 19 nínú ìwé ìsìn ọwọ́ wa. Gbogbo ìjọ ẹ dúró ká jọ júbà fọ́lọ́run ẹni tí Ọ̀rúnmìlà sọ di mímọ̀ fáráyé. Ká jọ júbà fọ́lọ́run ẹni tí Ọ̀rúnmìlà sọ di mímọ̀ fáráyé. Àwọn ọmọ Ọ̀rúnmìlà àwọn júbà fọ́lọ́run pẹ̀lú orin àdídùn nínú ìjọ rẹ̀ mímọ́. Ọlọ́run wà pẹ̀lú wa nínú ìjọ Ọ̀rúnmìlà pẹ̀lú wọn Ọlọ́run wa ọba wa ṣẹ́gun ayé. Ọjọ́ ìsọ̀ òní pé gẹ́gẹ́ bí ìṣesí wa nínú ìjọ Ọ̀rúnmìlà gbóhùn sókè sí wa. A tún dé láti dúpẹ́ gẹ́gẹ́ bí ìlérí wa. Ṣàánú wa Ọlọ́run wa. Gbogbo tí a mú wá. Àwọn ọpẹ́ dá. Ọ̀rúnmìlà gbọ́pẹ́ wa. Ìwọ ni ìmọ́lẹ̀ wa. Láwùjọ òkùnkùn ayé. Kájúbà ká tó bẹ̀rẹ̀. Ohunkóhun nílé ayé. Wọ́n lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run wa. Ìbà fún Ọ̀rúnmìlà. Òjíṣẹ́ gbogbo ará ayé. Ẹni tí Ọlọ́run wa jogún gbogbo ayé fún. Àṣẹ o. Ìjẹ́wọ́ ìgbàgbọ́ níwájú Ọlọ́run Olódùmarè. Kò sí àǹfààní fún ẹnikẹ́ni láti máa lọ àti láti máa bọ̀ nínú ilé ìjúbà yìí. Gbogbo ìjọ ẹ máa wí tẹ̀lé mi. Èmi gbàgbọ́ pé Òdùmarè kan ṣoṣo ní ń bẹ. Láyé àti lọ́run. Àti ní ibi gbogbo pẹ̀lú. Èmi gba Ọlọ́run Olódùmarè gbọ́. Ẹni tí ó rán Ọ̀rúnmìlà wá sí ayé. Nítorí ààbò ẹ̀mí wa. Ó sì fún Ọ̀rúnmìlà ní agbára láti sọ òkùnkùn di ìmọ́lẹ̀. Mo gba Ọlọ́run Olódùmarè gbọ́ gidigidi. Ẹni tí ó dá ewé àti egbò torí àwọn ọmọ ènìyàn. Tí ó na ọ̀nà jíjẹ àti mímu sílẹ̀ fún wa pẹ̀lú. Èmi gba òrìṣà ọlọ́ọ̀ṣẹ̀rẹ̀ màgò gbọ́. Ẹni tí ó jogún àṣẹ fún gbogbo ọba aládé. Kí ẹnu wọn ó lè bá ká ìlú wọn.
àti agbègbè ìlú náà tí ò tí ní ọba aládé láti lé ajogun bí kúrò nínú ìlú wọn náà. Èmi gba Ọ̀rúnmìlà bá àgbọmọ Ègún gbọ́, ẹni tí Olódùmarè wọ́n sí ayé ìbí ènìyàn, ṣùgbọ́n tí Òdùmarè fi ẹ̀mí ìtara rẹ̀ fún kí ó lè bá àṣìṣe rẹ̀ ní àṣepé fún àwòkọ́ṣe gbogbo ará ayé. Èmi gba Ìlàwòyè gbọ́, ẹni tí ó kọ́kọ́ kọ́ àkọyega ẹ̀kọ́ Ifá lọ́wọ́ Ọ̀rúnmìlà bá àgbọmọ Ègún, tí ó sì ń jẹ́ iṣẹ́ náà gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà bá àgbọmọ Ègún ṣe fi rán, tí kò sì yapa títí di òní. Èmi gba gbogbo àwọn babaláwo lótìtọ́ gbọ́, látòrí àràbà títí dé èyí tó kéré jù nínú wọn. Àwọn lẹ́yìn tó fi iṣẹ́ rere Ọ̀rúnmìlà mímọ́ hàn wá. Èmi gba igi Ifá mẹ́rìndínlógún, ọ̀pẹ̀lẹ̀, àgbìgbà àti ẹ̀rìndínlógún gbọ́. Àwọn ohun èlò tí Ọ̀rúnmìlà mú wá sí ayé láti fi tún ayé àwọn ọmọ ènìyàn ṣe. Èmi gba ìrúbọ, ètùtù, ìbùkún àti ìsúre gbọ́. Àwọn ohun èlò tí Ọ̀rúnmìlà mú wá sí ayé láti fi tún ayé àwọn ọmọ ènìyàn ṣe. Mo sì gba obì gbọ́, ẹni tí ó jẹ́ àyànfẹ́ gbogbo orúnmọlẹ̀ ayé, tí ó sì ń jẹ́ iṣẹ́ àwọn òrìṣà gbogbo fún ni, láì fi igbá kan bọ̀kan nínú rárá. Èmi gbàgbọ́ pé ìdájọ́ ń bẹ láti ọwọ́ Olódùmarè wá kí a tó kúrò láyé àti ní ìgbà tí a bá kú tán. Èmi gba àtúnbí gbọ́ àti ẹ̀san fún oníkúlùkù ènìyàn ní ìkẹyìn ọjọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Àṣẹ Ifá. Ẹ jẹ́ ká jókòó kí a gbọ́ bí àṣẹ Ifá wa tí òní ṣe máa lọ. Àpapọ̀ odù o. Àwárí ni ká fìmọ̀ ṣe. Àpapọ̀ odù o. Àpapọ̀ odù o. Ẹ̀sìn ìbílẹ̀ ní tiwa. A máa rí tiwa ṣe o. Àṣẹ Ifá wa tí òní la máa rí ogbè lọ́tún, ìwòrì lósì, tó jẹ́ ìwòrì ogbè lókì báyìí pé ó ní òwú ògòdó ti lọ bá ọ̀nàjà aṣọ rẹ̀, ibi oge ṣíṣe náà gbé wun ni. Adífá fún ilẹ̀, ilẹ̀ ń lọ gbójò níyàwó, ẹbọ àṣeyọrí náà ni kó wá ṣe. Ó gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbé tutù ọ̀pẹ, ó tọ̀, ó sún àsúnkanlẹ̀ ẹbọ kẹrẹkẹrẹ mọ́ra. Ǹjẹ́ ire ti dé ògbogbo awo, ọjọ́ ilẹ̀ lọ gbójò níyàwó, lohun gbogbo ti ń lọ déédéé. Ire ti dé ògbogbo awo, ire táwọn wá túbọ̀ tó wa lọ́wọ́ o. Inú wa dùn o, ayọ̀ wa kún o, a máa lọre o, a sì máa bọ̀re. Ojú òní tì wá o, ẹ̀là mòye bọ́rú o, ẹ̀là mòye bọ́ye o, Ọ̀rúnmìlà mòye bọ́ ṣíṣẹ́ o. Nínú ìwé ìsìn ọwọ́ wa ní page 22, ohun abínibí o, ká má gbàgbé o, ohun abínibí o, ká má gbàgbé o. Ifá àwa ti kóre bọ̀, àní Ifá nìṣẹ̀ṣe. Àwọn òyìnbó ti mọ̀ pé Ifá ló lórí, bọ́rọ̀ bá kàn wọ́n wọ́n tọfá wá. Ohun abínibí o, ká má gbàgbé o. Ká má gbàgbé o. Ohun abínibí o, ká má gbàgbé o. Ifá àwa ti kóre bọ̀, àní Ifá nìṣẹ̀ṣe. Ifá àwa ti kóre bọ̀, àní Ifá nìṣẹ̀ṣe. Àwọn òyìnbó ti mọ̀ pé Ifá ló lórí. Àwọn òyìnbó ti mọ̀ pé Ifá ló lórí. Bọ́rọ̀ bá kọ́ wọ́n kọ̀ bá wá. Bọ́rọ̀ bá kọ̀ wọ́n kọ̀ bá wá. Bọ́rọ̀ bá kọ̀ wọ́n kọ̀ bá wá. Ohun abínibí o, ká má gbàgbé o. Ohun abínibí o, ká má gbàgbé o.
gbé fáwọn alárùjẹ ẹ ṣètọ́jú rẹ̀ ẹ gbé fáwọn alárùjẹ ẹ ṣètọ́jú rẹ̀ Ifá àwa ti kórè bọ̀ àní fẹ́mi ṣẹ̀ṣẹ̀ Ifá àwa ti kórè bọ̀ àní fẹ́mi ṣẹ̀ṣẹ̀ àwọn òyìnbó ti mọ̀ pé bálẹ̀ lórí àwọn òyìnbó ti mọ̀ pé bálẹ̀ lórí bọ́lọ̀ bá tọ̀ ọ̀rọ̀ bàbá wa bọ́lọ̀ bá tọ̀ ọ̀rọ̀ bàbá wa bọ́lọ̀ bá tọ̀ ọ̀rọ̀ bàbá wa ohun abínibí o lámọ́gbàgbé ohun abínibí o. Ọ̀rúnmìlà ní tiwa ká tètè gbọ́ tirẹ̀ Ọ̀rúnmìlà ní tiwa ká tètè gbọ́ tirẹ̀ Ifá àwa ti kórè bọ̀ àní bá ní ṣẹ̀ṣẹ̀ Ifá àwa ti kórè bọ̀ àní bá ní ṣẹ̀ṣẹ̀ àwọn òyìnbó ti mọ̀ pé bálẹ̀ lórí àwọn òyìnbó ti mọ̀ pé bálẹ̀ lórí bọ́rọ̀ bá kọ̀wọ̀ wọ́n tọpá wá bọ́rọ̀ bá kọ̀wọ̀ wọ́n tọpá wá bọ́rọ̀ bá kọ̀wọ̀ wọ́n tọpá wá ohun abínibí o ká má gbàgbé o ohun abínibí o ká má gbàgbé Àpapọ̀ Odù ní tiwa kájùmọ̀ tó ti wẹ Àpapọ̀ Odù ní tiwa kájùmọ̀ tó padà Ifá àwa ti kórè bọ̀ àní fẹ́mi ṣẹ̀ṣẹ̀ Ifá àwa ti kórè bọ̀ àní fẹ́mi ṣẹ̀ṣẹ̀ àwọn òyìnbó ti mọ̀ pé bálẹ̀ lórí àwọn òyìnbó ti mọ̀ pé bálẹ̀ lórí bọ́rọ̀ bá kọ̀ ọ̀wọ́ tọpá wá bọ́rọ̀ bá kọ̀ ọ̀wọ́ tọpá wá bọ́rọ̀ bá kọ̀ ọ̀wọ́ tọpá wá ohun abínibí o ká má gbàgbé o ohun abínibí o ká má gbàgbé o. Bákan náà, a tún lọ kọrin ìpè nínú ìwé ìṣẹ̀wọ̀n wa ní page 362, hymn 63. Odùduwà a dúpẹ́ fún ìpamọ́ àti ààbò rẹ. Ikú rí wa ó fò wá dá, ọba rere ló ń ṣọ́ wa. Àwọn ọmọ Olódùmarè, ọba rere ló ń ṣọ́ wa. Ọba rere ló ń ṣọ́ wa. Àwọn ọmọ Olódùmarè, ọba rere ló ṣọ́ wa. Tíye rere, tíye rere,
wa kò lọ. Tíyẹ lére. Àrùn ríwa ó pọ̀ wá dá. Ọba rere ló ṣọ́ wa. Àwọn ọmọ Olódùmarè. Ọba rere ló ṣọ́ wa. Tíyẹ lére. Tíyẹ lére. Èdùmàrè gbé ikú àwa kò lọ. Tíyẹ lére. Ẹjọ́ ríwa ó pọ̀ wá dá. Ọba rere ló ṣọ́ wa. Àwọn ọmọ Olódùmarè. Ọba rere ló ṣọ́ wa. Tíyẹ lére. Tíyẹ lére. Èdùmàrè gbé ikú wa kò lọ. Tíyẹ lére. Gbọ́ o. Olóṣùn méjì mo fi yọ, ọwọ́rún méjì mo fi yọ, ọ̀bàrà méjì mo fi yọ, ọ̀fọ̀ méjì mo fi yọ, ògúndà méjì mo fi yọ, ọ̀sákè méjì mo fi yọ, ìsájì méjì mo fi yọ, ojú ọ̀pọ̀ méjì mo fi yọ, òṣùlá méjì mo fi yọ, ìrẹ̀pẹ̀ méjì mo fi yọ, ọ̀ṣẹ́dì méjì mo fi yọ, ọlọ́gbọ́n méjì mo fi yọ, Olódùmarè mo fi yọ, ẹ̀wọ̀n awó mi ká wo. Awo mi ka wo, lọ́wọ́ awo mi ka wo, awo mi ka wo. Èjì ogbè ọba nílé Ifá. Ọ̀yẹ̀kú méjì ọba nílé Ifá. Ìwòrì méjì ọba nílé Ifá. Ìdídì méjì ọba nílé Ifá. Olóṣùn méjì ọba nílé Ifá. Ọ̀wọ̀rún méjì ọba nílé Ifá. Ọ̀bàrà méjì ọba nílé Ifá. Ọ̀kànràn méjì ọba nílé Ifá. Ògúndà méjì ọba nílé Ifá. Ọ̀sápè méjì ọba nílé Ifá. Ìká méjì ọba nílé Ifá.
Òtúrúpọ̀n méjì ọba nílé Ifá. Òtúrá méjì ọba nílé Ifá. Ìrẹ́tẹ̀ méjì ọba nílé Ifá. Ọ̀ṣẹ́ méjì ọba nílé Ifá. Ọ̀rọ̀gún méjì ọba nílé Ifá. Àòdù orí mi yìí. Ọṣẹ ètò àmẹ̀ṣe kọ̀lé. Arábàmbí ọmọ aróhùn sóde ọba nílé Ifá. Orí mi rèé. Ifá orí mi rèé. Jẹ́ ìlórí ogbó. Jẹ́ ìlórí atọ́. Jẹ́ ìlórí àgbàlú gẹ́gẹ́. Ifá gbé alẹ̀ kò dìde wá lọ sílẹ̀kùn láwó tó tó wá fún mi. Ẹ̀là mo yìnbọn rú. Ẹ̀là mo yìnbọn yè. Ọ̀rúnmìlà mo yìnbọn ṣíṣẹ. Ifá ìdọ̀bálẹ̀ mi rèé o. Mami àwọlẹ̀ ẹ̀mí
Ó dá ẹ lójú tòótọ́ sọ fún pé ó ti ríre gbà ó ti ríre mú lọlé. Sọ fún gbàdúrà mi ti gbà. Ó dá ẹ lójú sọ pé wọ́n wá bá iyọ̀ nínú ọdún ní kíákíá. Ohun ayọ̀ ti tó mi lọ́wọ́ wọ́n bá mi yọ̀. Ó dá ẹ lójú. Ó dá ẹ lójú. Tẹnumọ́ dáadáa. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú nígbà táwọn máa lọ kọ orin ìpè nínú ìwé ìsìn ọwọ́ wa. Page 359 in 57 nínú ìwé ìsìn ọwọ́ wa. Ẹ dúpẹ́ fún àánú àti oore rẹ̀. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ fún bàbá. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ fún bàbá tó mú a rí ọjọ́ òní. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló ti dùbúlẹ̀, ṣùgbọ́n ìrẹ Oòduà dá wa sí dòní. Ọpẹ́, ọpẹ́ ló yẹ wá o. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ fún bàbá. Tó máa rí ọjọ́ òní. Ọ̀pọ̀ ẹgbẹ́ alẹ́ ti dùbúlẹ̀. Ṣùgbọ́n ìrẹ Oòduà dá wa sí dòní. Ọpẹ́, ọpẹ́ ló yẹ wá o. Bàbá àwọn ọmọ rẹ̀ ń bẹ̀ ọ́. Pẹ̀lú wa má fi wá sílẹ̀. Bàbá àwọn ọmọ rẹ̀ ń bẹ̀ ọ́. Pẹ̀lú wa má fi wá sílẹ̀. Jẹ́ ká ṣe òkà bóde pàdé. Má jẹ́ kí ní pàtó ọjẹ́ lọ́wọ́ ẹgbẹ́. Àṣẹ bẹ́ẹ̀ ni tó rí. Ògo ọlá fún Olódùmarè. Ìyìn ọlá fún ọ lókè. Ògo ọlá fún Olódùmarè. Ìyìn ọlá fún ọ lókè. Má ṣe jẹ́ kí ìyìn wa tí ò lè. Jáṣe mọ́ bá ọmọ rẹ̀ láyé. Jọ̀wọ́ bọ̀pọ̀ ọ̀sẹ̀ rọ̀ wá. Mímọ́ ilé rí ọba tó mọ tó sì lè ṣohun gbogbo. A dúpẹ́ lọ́wọ́ yín, ayìn ló gbàgbọ́ orúkọ yín ga fún oore ọ̀fẹ́ tí ẹ ń fún wa
ẹ sọ wípé ẹni tó bá mọ onírò yóò mọ pé dá aronú jinlẹ̀ àrípé ọpẹ́ ló yẹ wá pàápàá ààbò yín lórí wa láti ọdún tó kọjá títí di ọdún yìí a ṣe ọdún èṣí ẹ dáàbò láti èṣí títí di òní adúpẹ́pẹ́ ọ̀fẹ́nikẹ́ni ṣàwátì lórúkọ ti Ọ̀rúnmìlà ẹ wá gbọ́ ọpẹ́ wa bàbá ẹ wá gba ẹ̀yìn wa gbogbo ohun tí àwọn àti àdúró síwájú ẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí gbogbo ohun tó lè máa dùn wá lọ́kàn Olódùmarè wá ṣe fún wa gbogbo ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan tí a ti ṣẹ̀ síwájú yín tó lè máa dènà ẹ̀bẹ̀ wa ìbéèrè wa níwájú wákàtí ọ̀wọ̀ yìí bàbá ẹ wá dáríjì wá à ń lọ sínú ọ̀rọ̀ ìtẹ̀fẹ́ Ọ̀rúnmìlà sí wa ẹni tí ó sọ ẹlẹ́ṣẹ̀ ni etí tí ó gbẹ ẹlẹ́ṣẹ̀ ni lórúkọ ti Ọ̀rúnmìlà mọ́ bàbá ẹ wá dáríjì wá ẹ̀yin lẹ pàṣẹ owó oríjì ní ìgbà ìwáṣẹ̀ ó ń bẹ títí dòní tó bá jẹ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tí a bá ṣẹ̀ èyí tí a mọ̀ àti èyí tí a kò mọ̀ lórúkọ ti Ọ̀rúnmìlà mọ́ bàbá ẹ dáríjì wá ọ̀rọ̀ náà tá a gbọ́ lónìí ọ̀rọ̀ náà ẹ jẹ́ kó yé wa bàbá ẹ jẹ́ kó yé wa ní ìkẹyìn ká má dẹni ìtanù èyí ní abẹ́bẹ̀ tí a ń tọrọ ẹ ṣe fún wa ju ìbéèrè wa tọrọ láti ìtẹ́ fún Ọ̀rúnmìlà mímọ́ alágbàwí àtòlùdáde wa. Ó ti ṣe Ọ̀rúnmìlà Apapo Odu Apapo Odu Apapo Odu
ìbílẹ̀ ní tiwa. Àlọ́ àbọ̀. Àpapọ̀ olùdíkọ́mọ̀dé. Ní agbára àti Ọ̀rúnmìlà ìmọ̀ náà ní dọ́bà o. Mo kí wa pé a kú ìsinmi òní o. Mo sì kí wa pé a kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣọ̀pọ̀ ìláyé. Ní agbára àti Ọ̀rúnmìlà ọdún ní àwọn ìpele yìí ṣàṣemọ́ o. Gbogbo ohun tó ń dùn wá lọ́kàn Olódùmarè yóò ṣe fún wa o. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọdún, a kú ìyèdún. Ní ọ̀dọ́ àgbà níyànjú lónìí, àkórí rẹ̀ jẹ́ ọlọ́pẹ́. Àkórí rẹ̀ jẹ́ ọlọ́pẹ́. Ọ̀pọ̀ ló jí tó sùn tó jí tó kàn ìdè fa ò lórí ibùsùn rẹ̀ tí ò fi yìn fún Ọlọ́run, tí ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olódùmarè mo dúpẹ́ o. Ó mú mi sùn lánàá, ó jí mi sáré lówùúrọ̀ yìí. Ṣé wọ́n ti gbàgbé pé ọ̀pọ̀ ló sùn tí ò jí a ò fi yọ̀ wọ́n, a fi yìn Ọlọ́run ni. A rán mi sí wa lónìí pé ká jẹ́ ọlọ́pẹ́, pàápàá lórí ìsìn tí a ń ṣe lónìí, ìsìn ìdúpẹ́ ọdún, pípé aṣọdún, ọdún náà ó bá a láyọ̀. Aṣọdún náà nírọ̀wọ́ rẹsẹ̀, a ò rẹ́ni tí wọ́n gbé dìgbàdìgbà. Nínú ọdún náà, a ò rí ẹgbàmí kò ṣẹlẹ̀ sí wa. Ó yẹ kó ṣe kí ni? Kò jẹ́ ọlọ́pẹ́. Ní agbára ti Ọ̀rúnmìlà, ohun tá a fi máa yin Ọlọ́run, tá a fi máa dúpẹ́, Olódùmarè yóò máa ṣe fún wa. Ọpẹ́ méjì ló wà. Ọpẹ́ ìdàkejì kò ní jẹ́ tiwa. Ìyẹn là ń pè ní ọpẹ́ tipátipá, tí wọ́n máa rọ̀ wọ́n pé ẹ máa dúpẹ́ fọ́lọ́run, ṣe ni kẹ́ máa dúpẹ́, àwọn àní rírú ẹ̀. Ayọ̀ la ó máa rí, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí mo pe àkórí ọjọ́ wa ti òní pé ká jẹ́ ọlọ́pẹ́. Kí ni ó ń dùn Olódùmarè ń bẹ lọ́wọ́ èmi àti rẹ? Bó o fi gbogbo ilé roka bí o fi tẹ àmàlà, Olódùmarè ò ní gbà lọ́wọ́ ẹ̀. Kí o gbé 1 million, 10 million, 100 million kó o gbé fún Olódùmarè kò ní gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n kí ló ń bẹ lọ́wọ́ èmi àti rẹ? Ọpẹ́. La ṣe mú ọ̀rọ̀ yìí tẹ̀ wá lẹ́nu pé kò jẹ́ ọlọ́pẹ́. Tá bá wo bàbá wa tí ó jẹ́ aṣíwájú wa nínú Ọ̀rúnmìlà mímọ́, ìyẹn Ọ̀rúnmìlà bára àgbọn ni ègún ẹlẹ́ṣọ̀jọ̀ nígbẹ̀dú ọ̀run. Ó fi ọ̀rọ̀ kan yé wa. Tá bá ti ń pe ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ ni ọ̀rọ̀ yìí ò yé, ṣùgbọ́n lónìí à ń tọ̀ mọ́lẹ̀ sí. Ẹlòmíì á kàn ka ọ̀rọ̀ yẹn kọjá, á rò bí a kàn ń jọ́sìn. Ó yẹ ká máa mu tó wà nú ẹ̀ ká máa mu lò. Nígbà tí Ifá yẹn sọ wípé ìdúpẹ́ ní gbọ́rẹ́, ìṣọ̀ra náà ní ìgbẹ̀yìn, kẹ́ni kó yìn mí tàná o, kémi kó lè bá àṣọrẹ òmíràn sí. Ẹ wo bẹ̀yẹn. Olódùmarè ó ń fọhùn sí Ọ̀rúnmìlà wípé ìdúpẹ́ ní gbọ́rẹ́, ìṣọ̀ra náà ní kéèyàn gba ìyìn, kẹ́ni kó yìn mí fún tàná, kémi kó lè bá àṣọrẹ òmíràn sí. Ta ló fẹ́ ṣeré òmíràn yẹn? Ọlọ́run. Ta ló wá ń bá wí? Ọ̀rúnmìlà. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá máa dúpẹ́ oore àná, ó máa gbọ́rẹ́ ọmọ òrìṣà bọ̀ wá sínú ilé. Ǹjẹ́ Ifá mo dúpẹ́ mo gbọ́rẹ́, adúpẹ́ àná agbọ́rẹ́ tòní bọ̀, Ifá adúpẹ́ agbọ́rẹ́, ṣùgbọ́n lónìí adúpẹ́ ìṣí agbọ́rẹ́ tòní bọ̀, Ifá adúpẹ́ agbọ́rẹ́. Ifá okú wọ wà àná o, ọ̀bàrà ìrẹtẹ̀ abiṣáwo jẹgbẹ̀, ìyẹn ni odù Ifá ọmọ ẹgbẹ́ àríyànjú lónìí. Báwo la ṣe dúpẹ́ fọ́lọ́run? Kí ni ọ̀nà tá lè fi dúpẹ́? Ọ̀nà oríṣiríṣi la fi ń gbà dúpẹ́ fún Ọlọ́run. Fún àpẹẹrẹ, bàbá wa tó dùnmọ̀ nílò fún lọ́wọ́lọ́wọ́ yìí, a kí wọn lọ́pọ̀lọpọ̀. Èmi dúpẹ́ fún ìpè tí a pè wọ́n. Tí a bá wo ọdún tó kọjá, pa ìṣọdún Ifá ìpínlẹ̀ Èkó tán, wọ́n gbóhùn Ifá. Bàbá wa kí fáyé fún alọ́jọ́ náà lọ́hùn wípé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Bọ́lá Tinubu, nítorí pé òun ni Ifá fẹ́ lò lọ́dún tí a máa wọnú èyí. Bí eré bí àwàdà, bí eré bí àwàdà, bí eré bí àwàdà. Tábátúndé ilé ìjùgbà ń bí, bàbá wa máa tẹnu pé níwájú táwọn ń wò yìí o, Tinubu làwọn rí lórí àpèrè yìí. Bàbá náà wọn sì sùn, wọn ò wo, ìyẹn bàbá wa Tinubu, wọn ti kẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Tó bá yẹ pé a fẹ́ tẹ̀lé ohun tí à ń wí, bàbá wa tó bá dé ipò yìí tán ní kòpẹ́kòpẹ́ yìí ní May 29, wọ́n máa gbé agbára fún un tí kankan ò sì ní yẹ lágbára àwọn ọ̀run malẹ̀. Kí ló yẹ kí ọba yìí ó ṣe? Ẹni tó bá pẹ̀lú mi, kí ló yẹ kó ṣe? Ọpẹ́. Tó bá tiẹ̀ bá dúpẹ́ náà, ibo ló yẹ kó wá? Ó yẹ kó wá sí ìpínlẹ̀ Èkó. Bàbá wa ló kí Ifá náà ń jọ́ náà lọ́hùn. Ifá yẹn ti ṣẹ báyìí o. Bàbá wa dúgbò lóhùn pé àmì ló kàn ní agbára ìfọdùnmọ̀ àti èmi àti rẹ̀. Ire ti kàn wá lọ́dún yìí. Ire owó ó kàn wá lọ́dún yìí. Ire ọmọ ó kàn wá lọ́dún yìí. Ire ànípẹ́ ó kàn wá lọ́dún yìí. Mo fẹ́ kí a mú ọ̀rọ̀ yìí lò kó máa rókè lọ́kàn èmi àti rẹ̀. Ẹni tó bá súnmọ́ bàbá kó sọ fún bàbá pé kán jẹ́ ọlọ́pẹ́, pàápàá fún Lagos State tí a ti ń ṣọdún Ifá ìpínlẹ̀ Èkó yìí.
ọ̀rọ̀ náà ṣe o tọdún yìí àti gbọ́ lánàá ibi tí wọ́n ti gbé dá òtúrá gàsá tí bàbá wa yànnà náà lẹ́yẹ kọ̀ọ̀kan táwọn awó yànnà náà wọn ò ní sọ bẹ́ẹ̀ kó má rí bẹ́ẹ̀ ní agbára ti Ọ̀rúnmìlà Ifá ọdún yìí ire ibẹ̀ yóò tó wa lọ́wọ́ ibi tó bá wà náà Ifá yóò bá wa lé dànù yóò rí bẹ́ẹ̀ yóò ṣẹ bẹ́ẹ̀ arọ ẹ̀mí àti rẹ lónìí wípé ipòkípò tí a bá wà kó máa jẹ́ ọlọ́pẹ́ ẹlòmíà wò pé ó pọ̀ lọ́wọ́ mi jàre mi lè lọ sí lójú bàlẹ́ ni ò mọ̀ pé dání tó bá yẹ kó o fẹsẹ̀ rìn fún Olódùmarè ó yẹ kó o fẹsẹ̀ rìn kó o wá fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nítorí pé láti ìgbà ìwáṣẹ̀ Olódùmarè ti pàṣẹ pé ibi tí àwọn èèyàn bá péjọ sí ibẹ̀ lòun yóò ti máa dá wọn lóhùn ẹlòmíà ní tó máa ti dúpẹ́ lóhùn àdúrà òun ti gbà ó yàtọ̀ síra wọn nítorí gbàtà tí Ọ̀rúnmìlà ń ṣàkóso ayé ìta àdógún ló ká àwọn èèyàn jọ ayé tí wá yí ó ti dayọ̀ làjú tó bá ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nílé ìjùbà ní gbogbo ọjọ́ mẹ́jọ kò tí ì pọ̀ jù ní agbára ti Ọ̀rúnmìlà ẹ̀mí tá a fi moore Olódùmarè á gbé ọ wá tí ò bá kí ń dúpẹ́ o ò moore ó yẹ kó máa rántí gbólóhùn tí Ọ̀rúnmìlà sọ yìí Olódùmarè ló sọ fún Ọ̀rúnmìlà pé ìdúpẹ́ nígbọrẹ ìṣọ̀ra náà ní ìgbẹ̀yìn kẹ́ni kó yìn mí tàná o kémi kó lè ba àṣọrẹ òmíràn sí adífá fún Ọ̀rúnmìlà ẹ ti mọ̀ pé ohun tí ó ń jáde yẹn Ọ̀rúnmìlà lÓlódùmarè ń bá wí ohun tó bá ti dúpẹ́ ọrẹ àná ó lágbà ìmí nígbà tó máa lọ dúpẹ́ ńkọ́ kí ló fún odindi ọmọ ó gbọ́ ọrẹ ọmọ òrìṣà bọ̀ wá sínú ilé ǹjẹ́ Ifá mo dúpẹ́ mo gbọ́rẹ adúpẹ́ àná agbọ́rẹ tòní bọ̀ Ifá adúpẹ́ agbọ́rẹ Ifá òkú wọ àná o ọ̀bàrà ìrẹtẹ̀ abiṣáwó jìgbìnì òun ní Ifá tí a fi rán mi àti ẹrẹ́tí lónìí pé ká jẹ ọlọ́pẹ́ ní kọ̀ǹdíṣọ̀ tó bá wà máa dúpẹ́ ọ̀pọ̀ ni ó wà nínú kọ̀ǹdíṣọ̀ tó pé tó bá rí gan wàá tún dúpẹ́ tó bá ní tiẹ̀ pọ̀ tó bá ní tẹlòmíì kí ló máa ṣe wàá máa dúpẹ́ ni àlàpà kan dúpẹ́ ẹlẹ́sẹ̀ kan yìnyán o èmi tí mo wà láìlẹ́gàn ẹgbẹ́ òsókè àlàpà kan dúpẹ́ èmi tí mo wà láìlẹ́gàn ọpẹ́ bóyá nítorí ti èmi àbí torí ti ẹ la ṣe rán òun yìí jáde ẹlòmíì ọpẹ́ ló máa dá tó lódùmarè àdẹ̀dá lóńgbò tó ti ń bè láti gbọ́jọ́ tó ti pẹ́ ìdúpẹ́ pé oríṣiríṣi ìdúpẹ́ pé Ọlọ́run ṣe ó kàn jí ó kàn sọ bẹ́ẹ̀ dẹ̀ ń wò ní tiẹ̀ dípò kó wólẹ̀ fún lódùmarè kó gbọ́dọ̀ dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run mà dúpẹ́ pé mo tiẹ̀ wà láyé mo wà láàyè ó ṣe o bàbá àwọn tájọ bẹ̀rẹ̀ ọdún yìí ọ̀pọ̀ ti bọ́lẹ̀ a ò fi yọ̀ wọ́n ìwọ tó bá wà lókè ìpẹ̀ mi á fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run kí Olódùmarè kó lè ṣe oore mi ní agbára Ifá ti Ọ̀rúnmìlà orí ọ̀tún Ifá yóò ṣe nínú ayé wa o ọ̀rọ̀ ẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀mí ni ọ̀rọ̀ iye sí ni ara kò lérè kankan ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí wí ẹ̀mí ní sọni di alààyè mo pe àkọ́yànjú wa ti òní ní jẹ́ ọlọ́pẹ́ pẹ̀lú odù mímọ́ ọ̀bàrà ìrẹtẹ̀ ẹ̀làmúyè bọ́rú ẹ̀làmúyè bọ́yè Ọ̀rúnmìlà múyè bọ́ ṣiṣẹ́.
wáyé ó gbọ́dọ̀ dára fóde òde wáyé ló gbọ́dọ̀ sóde. Wáyé ó gbọ́dọ̀ dára fóde òde wáyé ló gbọ́dọ̀ sóde. Ẹ jẹ́ ká jùmọ̀ ṣọpẹ́ fọ́lọ́run, oore ìyìn àtọpẹ́ ló yẹ wá, ìyanu nífẹ̀ẹ́ rẹ̀ sí gbogbo wa, ẹ kọrin ìyìn sọ́ba olóore wa. Olúwa Ọlọ́run alágbára ọba mímọ́ ìlérí, ajagunmalè olúwo òde ọ̀run, a pè yín nísinsìnyí kí ẹ rọ̀ wá gúre gbogbo ènìyàn tó wà nínú pàgọ́ yìí, gbóhùn ẹnu wọn sí rere. Ọlọ́run Olódùmarè, ọmọ ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù àti jáwé gbúre, àti wípé kí o dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, àti ń bẹ̀bẹ̀ fún àṣeyọrí, àti ń bẹ̀bẹ̀ fún àánú ọmọ ẹ̀dá ènìyàn lọ́kùnrin lóbìnrin gbogbo ibi tí a bá jẹ̀ sí. Bàbá Ọlọ́run Olódùmarè, wá gbúre wa lónìí, nítorí pé àwọn ọmọ ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù àti jáwé gbúre. Ọlọ́run Olódùmarè gbóhùn wá sí rere, gbóhùn wá sí rere. A ti lọ gòkè ajé ní àná, a ti lọ bá òkè pọ̀rí wa sọ̀rọ̀, a ti sọ ohun tí a bá ń fẹ́. Àwa ń mú ìsìn ọpẹ́ wá fún wọn lónìí. Bàbá tẹ́wọ́ gba ìsìn wa lónìí, gbóhùn wa lónìí, nítorí pé a ti jáwé gbúre. Bàbá ó máa gbogbo ìwúre wa nílé ìjọba ìjẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Ó pa láṣẹ nínú òdì mímọ́ rẹ̀. Ó ní ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì tí bá fún Akínwùmí ará ìlú ṣàlùpàrọ̀ bí ti máa ń gbélé Òjì gan. Wọ́n ní kí wọ́n rúbọ owó lè lóṣè, wọ́n ní kí wọ́n rúbọ ọmọ lé Òjì gan. Wọ́n rúbọ owó lè lóṣè, bẹ́ẹ̀ wọ́n rúbọ ọmọ lé Òjì gan. Wọ́n náwó nílé lóṣè, bẹ́ẹ̀ ni wọ́n bímọ lémọ nílé Òjì gan. Ǹjẹ́ ọlá Òjì gan kò nílé run? Owó ò ní tán lè lóṣè láéláé. Ọlá Òjì gan kò nílé run. Báwo ó mọ́lẹ̀ kárí ayé. Bàbá Olódùmarè, ògo ìjọ yẹn jẹ́ kó mọ́lẹ̀ kárí ayé. Ẹ jẹ́ kí ògo tiwa náà gbogbo ìjọ láti orílẹ̀-èdè bàbá mi báyìí tí gbogbo àwọn ẹ̀ka ìjọ wa ní òní, ẹ jẹ́ kí a mọ́lẹ̀ kárí ayé. Ẹ sọ wá di ẹni ìmọ́lẹ̀, ẹ sọ wá di igi àràbà tí àwọn ènìyàn tí wọ́n máa péjọ lé abẹ́ rẹ̀. Bàbá Olódùmarè ṣe fún wa. Tó ní Tolúwo, tẹ̀ fún ẹni tẹ́jú bọ̀nà. Ọ̀rọ̀ tí a bá sọ sílẹ̀ á dégùn. Ègún àwo kàṣà iṣẹ́, èpè àbọ̀rìṣà wọn kàṣà ìgbà. Dandan tọlọ́run ọba kì í ṣe. Àwọn èkó lẹ́jẹ̀ bá fẹ́ èkó. Èyí tó ṣe lọ́rọ̀ ọjà níwárun. Ǹjẹ́ èrè awo súre kò? Bàbá Olódùmarè, ẹ pa ọ̀pọ̀ kí ẹ súre fún wa. Ẹ pa ọ̀pọ̀ kí ẹ súre fún wa. Ọlọ́run Àpapọ̀ Odù, ẹ bá fi àṣẹ sí. Ní àṣẹ bàbá mi Olùgbàlà, ẹ bá gbé àṣẹ lé. Kí ó rí bẹ́ẹ̀, kí ó ṣẹ bẹ́ẹ̀. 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 Kí ó rí bẹ́ẹ̀, kí ó ṣẹ bẹ́ẹ̀.
ní orúkọ Ọlọ́run akọ ayé àìnípẹ̀kun. pé gbogbo ohun méjì mẹ́ta tí orí kọ̀ọ̀kan bá ẹlẹ́dàá rẹ̀ sọ bàbá Olódùmarè kó bá mú lọ lé àṣẹ kádùrá àgbà kẹlẹ́bẹ̀ wa jẹ́. Èyí ni ìfilọ̀ wa ti ọ̀sẹ̀ ti òní. Gẹ́gẹ́ bí a ṣe ti mọ̀ wípé nínú ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni a máa ń ṣe ní ìfilọ̀ wípé aṣọ funfun la yàn láàyò láti máa wọ̀ nínú ilé ìjùbà yìí. Gbogbo ìgbà tí ẹnikẹ́ni bá ń bọ̀ nínú ilé ìjùbà yìí ká gbìyànjú ká wo èyí tó funfun tó dáa jù tó dọ́ṣọ̀ jù nínú aṣọ funfun tá a ní ká fi yin Olódùmarè nínú ilé ìjùbà yìí. Ifá àdúgbò wa èyí túmọ̀ sí wípé ìṣesí wa ni aráyé fẹ́ wò, òun ni ó tọ́ka irú ìsìn tí a gbé lọ́wọ́. Bí a bá ṣe ṣe pẹ̀lú aráalé, ará àdúgbò, ará ibiṣẹ́ wa ni ó tọ́ka irú ẹ̀sìn tá a gbé lọ́wọ́. Ẹbí wọ́n ṣe ti mọ̀ wípé wọ́n ti fi ẹnu àbùkù kan ìṣẹ̀ṣe ní ọjọ́ tó pẹ́. Ó wá kù sọ́wọ́ àwa èèyàn wọ̀nyí láti fi ọwọ́ ara wa tún ṣe. Báwo la ṣe fẹ́ tún ṣe? La ṣe máa rán ara létí wípé kí àwa náà ká kóra wa níjàánu. O ò gbọ́dọ̀ jẹ́ ọmọ oníjàgídíjàgan ní àdúgbò. O ò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń sọ̀rọ̀ àlùfàǹṣá. Ìwà rere, ìṣesí dáadáa ní kó máa ká mọ́ ẹ lọ́wọ́ ní gbogbo ìwà. Èyí ló lè jẹ́ kí ìwọ náà jèrè ọkàn sínú ìṣẹ̀ṣe. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, ìdánilẹ́kọ̀ọ́ wáyé láti ọwọ́ àwọn ajíhìnrere ti ìjọ àṣẹ Ifá wáyé láti ọwọ́ babawo Ifáfúnmilọ́pẹ́dá, tí ìwàásù wáyé láti ọwọ́ olórí olúwo ti ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù Traditional House of Worship International. Ẹ̀là mọ̀yìnbọ́rú, ẹ̀là mọ̀yìnbọ́yè, Ọ̀rúnmìlà mọ̀yìnbọ́ ṣiṣẹ́ o. Maybe can see it right? Yeah, you're going back to that. Okay. All right. That's what it's started to. Okay. Yeah. So let's go méjì dání. Go down. Ìfẹ́ ti lápò kan lẹ̀ sílẹ̀.
Àwọn ọmọ ọ̀rẹ́ wa sọ gbogbo fún àyè tó sílẹ̀ fún àyè tó ẹ má yẹ kó tó sílẹ̀ fún wa. Ẹ má yẹ kó tó sílẹ̀ fún wa. Oníkálukú máa máa rìn níbẹ̀, ẹ má yẹ kó pàdé kú lọ́nà kó máa lẹ kó máa bọ̀. Tó Ifá kan ló kí báyìí pé ìta òkú làwọ̀ ìta òkú, ìta òkú láwọ̀ ìta òkú tátátá, adífá fún ìgbà. Ìgbà ń ṣá lọ sóde ọ̀yọ́ ẹ̀bọ lọ́ní kò ṣe ń jẹ́ ìgbàrú láò, ìgbàrú kan bá wáyẹ̀ ní ṣe là nígbà jẹ́ kí gbogbo aka nígbà tó ká nígbà tán ká nígbà àláfíà rà báyìí o ká nígbà ẹ̀mí gígùn ní orúkọ Ọ̀rúnmìlà mímọ́ alágbára tó lè dáǹdè wa. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé bí a ṣe ń lọ káàkiri kárí àánú gbà lọ́kùnrin lóbìnrin kórí àánú gbà. Ọdún nìkan bá fi lè ṣàṣemọ́ níwòye àmọ́ ọdún ká ti lékún owó ká lékún ọmọ ká lékún ohun mèremère kórí bẹ́ẹ̀ kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ lórúkọ ti Ọ̀rúnmìlà mímọ́ alágbàwí àti olùdáǹdè wa. Àṣẹ.